Happy birthday to you, Alhaja Abolanle Abike Aya Kamwaya. Ó ga jù, ọmọ ọlọ́jọ́ bí wàá ṣọ̀pọ̀ ọdún láyé nínú owó, ọmọ, ẹ̀mí gígùn, àlàáfíà, àṣeyọrí, ìfọ̀kànbalẹ̀ ló máa fi lùgbé sí ayé ẹ̀. Lọ́dún bọ́dún bá ti dé. Bọ́dún bá ti dé, ọlọ́dún lọ́mọdún ẹ̀ lọ́dún o. Alájà yádùn ní ẹ ṣàǹfààní wàláhì. Alájà Bọ́láńlé. Abọ́láńlé Àbíkẹ́ aya Kamorudeen Yusufu. Ọmọ tóbi lóye ni kò sí nílé bolúkolo máa rọpa tìbọntìbọn máa rẹ̀ tún kágbékágbé. Ọmọ amúbọ̀ kìíní sànà bákẹ́ mo mórí kí àwọn bàbá ẹ̀. Ọmọ ẹ̀gbọ́n lè lù àbílẹ̀ lè ń jó kú ọjọ́ òbí rẹ̀ o. Ìwọ la máa fìlù kọ́mọ láàrin ìjó máa lu kí kọ́mọ àpèpè. Ọmọ àpá èsè bọ̀ ọkùnrin tajà láwìn ọkùnrin yóò tajà láwìn ta ní egbowó rẹ̀. Ọmọ màá ṣe lóye o. Gẹ́gẹ́ bí wọn nínú. Abọ́láńlé okú àrà òní okú ẹ̀yẹ òní o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe. Abọ́láńlé o ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni o. Ǹlẹ́ ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágogo. Ọmọ lòmù o. Òmù mo sí o. Ọmọ lòmù o. Ọmọ olómù apẹ̀rán aya Haji Kamorudeen aya Kamwaya aya Yusufu o. Okú àrà òní okú ẹ̀yẹ òní okú ọdún. Èmi ló okú ọdún tuntun. Ayọ̀ Bánkà lámàmá oríkì mo ló okú ọdún tuntun. Ìwọ́sọdún èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Ọlọ́dún lọ́mọdún ẹ̀ lọ́dún re. Ìyá Dámilọ́lá Mistura òní fojú sunkún òní fara gbàrúwẹ̀. Àjọ̀dún ọdún rẹ ọdún ayọ̀ ní ọmọ jẹ́. Òní ṣubú òní dàánù. Àárín ìwọ àtẹlẹ́dùnmọ́rè kò ní bàjẹ́ láéláé. Ìyá Taofiki ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ǹso pálọ̀ ọkọ rẹ mọ̀rọ̀ oníwọ̀kù lóye gbé ọmọ kanran bí ọkọ tuntun. Ìwọ mọ̀mọ́ ń kíyìn o. Ẹ̀kún o. Ìwọ mọ̀mọ́ ń kíyìn o. Ẹ̀kún o. Òkìrí mọ́lẹ̀ èbò gbogbo ìwọ. Òkìrí mọ́lẹ̀ èbò òkìrí mọ́lẹ̀ èbò mọ̀rọ̀ oníwọ̀kù lóye gbé ọmọ kanran bí ọkọ tuntun. Ọmọ fásọmọ o. Ta ni mò ń ké sí? Alhaji Kamorudeen Yusufu ni Kamwaya owó ọkọ̀ Abọ́láńlé ìyádùn ni. Ìyádùn ni ọmọ tóbi lóye ní kò sí jẹ́ ń bọ́ délé ọkọ rẹ̀. Ọmọ rẹ̀ dọ̀pọ̀ o. Ọmọ rẹ̀ dọ̀pọ̀ níjọ́ kan lè jọba. Ọmọ agbákúkú òjò dami agbádánù lọ́rẹ̀. Òjò ṣe fẹ́ tírọ̀ mọ́ àyàbá wọn gbé gbá owó kiri. Lápẹ̀ẹ́pẹ̀ fún nílé àwòjì. Màrìwò ṣáárá òkun tí ẹ̀mí lọ́rẹ̀. Màrìwò kaná o. Ẹlẹ́rẹ̀ òrò kaná. Olórí àwòkú. Agbálẹ̀ àkókúta. Bàbá wọn sọ pé lòun òpin. Wọ́n ní máa gbẹ lọ. Èké wọ́pọ̀ o. Agbálẹ̀ àkàndàrá. Bàbá wọn sọ pé lòun òpin. Wọ́n ní máa gbẹ lọ. Olódodo wọ́pọ̀ o. Agbálẹ̀ àkàpọ̀ tí owó. Bàbá yín sọ pé lòun òpin. Kamorudeen wọ́n ní kí n máa
gbẹ lọ àfìgbà tí mo dápẹ́ ẹ̀pẹ̀kun lórí àwòjì ibi màrìwọ́ ti gbé ṣara òkú tí ẹ̀mí lọ rẹ̀ kúkúndùkú jẹ́wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ oògùn wọn a sì mọ rúmọ́ gàlégàlé Abọ́láńlé Àbíkẹ́ okú àrà òní okú ẹ̀yẹ òní olóríire aya gidi mo ti bọ́ ọdẹ ìwó ǹso ìyá Táfíkì ìyá Dámilọ́lá ẹni abíire ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágbogbo ọmọ lòmù o òmùmọ̀sí ọmọ lòmù o ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágbogbo tàtìgbà lọ́nà tó mú ọwọ́ lẹ́rìn ló mú àti onírin tiẹ̀ lọ́dọọdán ọmọ onílù kan bàbá tìrì bá mọ̀ gbóhùn ẹnu mi ọmọ onílù kan bàbá tìrì bá ìlú tí wọn kì í fawọ́ ẹkùn ń ṣe àfàkètèkè sí erin òmùmọ̀sí owó ọba rọ́pò kòbì bẹ́wúrẹ́ bá sọnù lóhùn apẹ̀rán nílé ọlọ́rọ̀ àgógó mo ní ẹ̀ má fi lọ bàbá ta ní ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran Abọ́láńlé Àbíkẹ́ àgùntàn bọ̀lọ̀jọ̀ ló bá sọnù lómù kí wọ́n má mú lọ ta ní ṣẹgbẹ́ bàbá gbẹ́rangbẹ́ran adìyẹ òkòkò ló sọnù lómù kí wọ́n má mú lọ ta ní ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ àmọ́ bóbìnrin rọ̀gbọ̀dọ̀ obìnrin rondorondo obìnrin pupa tó mọ́ wẹ̀ bí ọ̀lẹ̀ àwẹ̀ tó bá sọnù lómù kí wọ́n má rẹ́ lẹ́sẹ̀ wá ẹlẹ́ṣin ni kí wọ́n rán wá nílé bàbá tí wọ́n ti bí ọlọ́mọ nítorí pé ọmọ òun ò kú o ọmọ òun ò ṣòkùnrùn bẹ́ẹ̀ lọ́mọ òun ò sọnù ìbẹ̀ nílé yín ti ń ṣaya lọ́dẹ̀dẹ̀ bàbá tó bí ọlọ́mọ ẹni ọgbàrẹwà obìnrin ọ̀fẹ́ wọ́ èèyàn tó gbódìdí ẹran lọ́jàlè ṣèbí èèyàn tó gbádìí ẹ ládìyẹ ńlódì gara wọlé onílé ẹ̀yin lọ́mọ arápọ́ lájọ mi tó rẹ́ sí lọ́jọ́ tẹ́sí kan bọ̀lọ̀jọ̀ tó bá sọnù lómù kẹlẹ́sìn ọwọ́ sí wá torí ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ tí pani láti jẹ ìgbò omi tó rẹ sí délẹ̀ nílé olómù apẹ̀rán lọ́jọ́ ọjọ́ sí gbogbo ọmọ súlé ní lámì tó rẹ sí ògìdìgbò onílù sọlùjó alùkóso níjọba lójú oorun wọ́n lùyàgbà ìwà ò gbọ́dọ̀ pẹ̀sẹ̀ dà ìkòkò kúdúrú ni wọ́n lù lómù nílé olómù apẹ̀rán lọ́jọ́ ọjọ́ sí Abọ́láńlé ló bá gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́ ìwọ lọmọ ọ̀rọ̀ tí pani láti jẹ mo délé olómù apẹ̀rán iyán lọ́wọ́ iyán lẹ́sẹ̀ iyán ń gùgì lárébo ọmọ bọ́ọ̀jọ̀ tún tán òfèwúdè mi èwú yán dùn lòmù ó dọ̀tún lọ àṣẹ̀ṣẹ̀gùn yán dòmù ó dòtún bá ń tẹ́ èwú yán dòmù ó dọ̀tún nílé bàbá rẹ̀ Abọ́láńlé Àbíkẹ́ oníyì nílé oníyì lóde ìyá Táfíkì o ìwà pẹ̀lẹ́ lọ́sọ̀ọ́dọ̀ ọmọ ọlọ́fà mọ́jọ ta ló ní mọ́ kí yín lọ́jọ́ ìbí yín ta ló ní kí n bá ń dúpẹ́ pẹ́ jẹ́ yeye rere sóhun Oyèkúnlé ni Oyèkúnlé ọmọ Oyèdépò Oyèkúnlé ọkọ Mọ́táyọ̀ Àjọkẹ́ bàbá Rèmídé bàbá dára sí mi ó ní kí n mọ kíyà òun dáadáa ó ní kí n bá òun sọ fún yín pé jàzákùnlá àkàìrà